الحمد لله الذي بنعمته تتم الصالحات ثم الصلاة والسلام على أشرف الخلق محمد بن عبد الله وعلى أهله وأصحابه التابعين لهم بإحسان إلى يوم الدين أرقف الله سبحانه وتعالى أترى لكم إكاد قفانا بمحمد صلى الله عليه وسلم bakana wara le ta sahaba ati gbogbo awon olugbagbododo ila kiyami asa ni tesiwaju nipa annafaqat oju ti asin to fi wo annafaqat awon expenses wa ba ti se nawo labe ofe sin olohun asa siwaju nipa anwa unnafaqat awon ona ti a ma gba fi nawo aso nipa annafaqatu ala nafs keyan nawo le ara re lori pe ko nawo fun ara re lona e to fi to lona to ye jija mimu nti o wulo fun ti o se lanfani ti o ran lowo lori oro esin re lori aye re ko ma ja won kan yen ko je ko wulo fun bakan na so nipa nafaqatul usul ala al furu' wa nafaqatul furu' ala al usul kanawo ko bi onawo lori omo re bakan na ki awon omo ka won na nawo fun àwọn òbí wọn nígbàtí wọ́n bá ti tó ipò ẹni tí ó náwó fáwọn òbí wà náfàkọ́ ti zaoj ọ̀wọ̀ náfàkọ́ ti zaoj àti alazaoj nínáwó tó jẹ́ ọ̀ràn èèyàn lórí ọkọ̀ eléyìí tí ó ná fún ìyàwó rẹ̀ a rí pé wọ́n dárúkọ tàwọn ọmọ ṣùgbọ́n ọkọ̀ ìdákàlá fi zaoja tàwọn ọmọ ti wọ inú tìyàwó tìrí pé bàbá ń bẹnu lé àtìyàwó àtàwọn ọmọ sáwádìí oúnjẹ jẹ àwọn àtìyàwó awáfàwọn ọmọ lẹ́nu sọ tàbá ti ń sọ nípa ìnáwó lé orí ìyàwó ní ìnáwó lórí àwọn ọmọ náà sí kíni ó náà ti kó sí inú rẹ̀ sílé ìjẹ́ agbègbè tí a mẹ́nu bọ̀ láti ìjẹjọ òun ni nafaqatul mamalik wal bahaim ninawo lori awon mamalik awon eru ta ba ni olohun kadara pa leru awon eru yen ni oran yan ni le wa lori kini oju esin kini daju esin lori ki eni to leru ko nawo le eru re lori wal bahaim aba won eranko nkan ọ̀sìn ta ní ta ń sìn awala nafaqatul mamalik nínáwó lórí àwọn tọ́lọ̀wọ̀n bá fi sí ìkápá wa gẹ́gẹ́ bí ẹrú hukmun nafaqati ala al mamalik ìdájọ́ ká náwó lórí àwọn ẹrú yajibu ala sayyidi ojú ọ̀nà àyàn fẹ́ni tó bá jẹ́ ọ̀gá nafaqatu mamlukihi ajaamu ninawo lori eru re ojona yan fun oga o min kutin o si se ma je jije mimu re ojona yan lori oga yen wa kiswatin fifo aso si lorun ko wo so tori eyan lohun na emi nbe lorun re ó kàn jẹ́ ẹrú lábẹ́ ẹ̀ tí wá ní ìyàn ní wípé káwàwò pé a sẹ́rú ń jẹun ni ẹrú ò jẹun torí pé èyàn lòun náà ẹrú ò wọ́sọ̀ àgbọ̀rọ̀ ọmọ gbákísà bọ́ lọ́rùn ìgbà ìbẹ́rú ni ẹ́ ìrọ̀ ò jíjẹ mímu aṣọ wàsákanin ibùgbé
agbo leru kan wa ni a abe gboro olowo nsunu ile kawo na mo wa ma sunu ile ni bota ko sumo sunta gbe ni sita nbe ni ko ma sun be rara o ona ibi ti o ma gbe agboro provide him fun bil ma'ruf ni yi ti o dogba ti o je yi ti o dogba ti o ni sase ju nbe ti o si ni sase to ko pa na ko ye pe yara ti olowo ogansun na ni pe ke runa ma ye kini ko na ma sun be pe iru be ni to ga ba fi sun ni pe ke eruna ye kini ko na ma fi iru be ni ye sun rara o sugbon ko nawo fun ni jije ni mimu ni wiwo ati ibugbe bil ma'ruf ni yi to je yi to da ya eleyi o dogba pelu ru eniyi ko sa se to nbe be Allah subhanahu wa ta'ala sawfa wa suratul ahzab wa ni qad alimna ma faradna alayhim fi azwajihim ona awu ni awo lohun ati mo on ta se lona yan leyin lori te ya na la se lona yan leyin lori ada ti mo to jona yan lori awon eniyan fi azwajihim nipa awon yawo won nta kuno de ti mo to ko lohun bo se la ye fun wa wi pe gbogbo obinrin ton bimo fun wa ati ti o bimo fun wa ti ati je yawo wa kiswatu on ibi lo si won lorun jije mimu o ti je ona yan lori oko iye toko ti nfe yawo bayi ohun na ni jije mimu obinrin yen lese kese o ti so papo moko ti gbe ati mo pe gbogbo ise mi obinrin ko to ni po loko oni bi ti ma nso mo o so ma won bi e mejeji eri to mo ba si wa ti o ba ti loko ti ise lo janna re o nbe loda won bi e mejeji no to bi ba ti loko fa jannatuha wa naruha iya lo janna re e ini na re e won ti so papo mo dani mo oko o ti di wi pe nabi sallallahu alaihi wasallam gbeto ida sallati lil mar'atu khamsaha tobirin ba moyito ni wakati de marahun to ki wa samati shahruha to mu awon awere modana re to ngba gege bi ofin olohun bakana wa asanati farjaha o si so abere ko bi se kuse wa ato ati zawjaha o wa ntele ase oko re o mojuto ase oko re toko re fe o mojuto qila laha to ba je mo le kiyama won ma so fun obi yen pe idkhulil jannata min ayi abwabi shit o ya won obi rin wonu alu janna pelu ibi leku to ba wu o ni o gba wole bakana nbenu hadith tam sallallahu alaihi wasallam so fun arabini kan pe so ti mari oni be ni o ti loko arabini bawo ni se si re pelu oko re ah oni o se olodun emi ma nse ntagbara mi baka foko mi ntagbara mi baka mo ma nse foko mi anabi ni o dowo re o oko re to wo yen ohun ni naru jannatuki wa naruki alo janna re ati na re oko re ni o so o ti transfer latodo awon obi re mejeji si odo oko nigba to ba ti wa transfer yen na a ojuse na wa nko yo wa je yo mo wa mo yo to ti mari yen na nko o ti transfer to ani a ti ma ti fun e lowo nje aro daddy lo daddy e lo ma fun e lowo nje osan o o de ma gba to nje le lo mo mi e fe gboro iro o ataru atosan ko e ko ninu ise si ba ko ma nje nro le na o ti do wo e na ni e tagbara ba ti ka oluwa ni ati mo nta se lona yan lori awon eniyan fi azwajihim nipa awon obi won ginawo le won lori tori po ran yan ni bo si waju ona yan ka nawo le awon obirin wa lori ki se won nikan o wa ma malakat aymanuhum oluwa ni ata awon ti mo ba ni kapale lori na ninu awon eru ona yan ni ki anawo le won lori bo yeru yen je okunrin ni o aboti ejo obirin omo ke omode kere ni o agba ni o oran yan ni ka nawo lori eru ta ba ni bakan ni anabi muhammad sallallahu alaihi wasallam
am se pe lil mamluk ta'amu wa kiswatu e ri e mo be fun eru o ti ba nbe lodo ga re ta'amu jije re orun oga lo wa o wa kiswatu wi wo so re ti o mo wo so ni to bagba mu orun oga lo se kini orun oga ni nbe tori pe oga yi yo ma sanfani lara eru yi ni gbogbo ona e oga ma sanfani lara eru ni gbogbo ona tori e ni ojuse na fi gboro wa lorun ti e na to ba je pe okunrin ni o le ma fi roko ko ise ti o le ran eru ni ti yan ba leru ko si nta le fi se yato si awon nkan ti esin so pa le fi won se ninu ta le fi se a le ta ka ko we apo ka fo re jeun a le bun yan a le ma fi roko pe to emi o lafa awon kini roko roko igbalode mi si lafa ki n pe awon eyan kan ba n roko iwo na wa ba n se die die were were a le fi won se to ba jo obinrin ni ko ni de ko kan lekun be yan ba ni yawo to de tun leru le to ba di osan gangan tori wo odo eru ni mo fe lo losan yin pa de ale ma mo de yawo mi e wa sakidu ko pa de dan ki yan sakidu ko ti e ni de akidu eru eyan awon afa se yapa bi pe eru ni lodo olowo re hal huwa se eru ni soda gege bi bahima ni soda gege bi eranko ni abi se a ma fi we eranko ni aba le fi we eranko awon mi so pe no ko si ato laarin eru ateranko laye gbogbo to po si nkan ta le se kini ta le fi won se on da gege bi moto en ta to ba wu mi mo le se kini ni mo le kiki moto mi gege to ba da wu en o park e si ta mojumo tu ba wo eko park e wole emi ba wo eko gbesi o le fi ki senu e ko lo sun o le yo ki re iwo lo ni won ni be na leru ko si ta le fi kini ta le fi sanfani ka fi se ami re pe arara be lo o je ko ta le fi se amo ko se gbogbo ona awon kankan be nu ta se kini ti a le fe ru se so pe eru na ni ohun na da gege bi omo labi o ni bi awon kankan alakoko to ba sise ijosin won asan lesan to ba iwa ti o da niwaju olohun yo gbese ohun na da gege bi kini omo labi ni be yen ni ko jo eranko se ti eranko ni ti eranko ba kirun ti e ma bi ni ama ti eru o ba kirun won se kini won bi so ele ni masailo na won masala inu usul fiqh on ele yi ti won ma so pe inje eru ni al yushbi al bahima aw yushbi al hur so ma la bi lo jo ni abi eranko so mo ta ba wo ni bi gbo ona to po a ri wi pe bi to sumo na ni pe omo la bi lo jo a le fi eranko gbogbo ona nitori wi pe emi nbe lorun re emi to si nbe lorun re ni yujaru wa yaqab emi yen so ko mo kan mo san lesan to ba yi si olore kan de mo fi aje to ba yi kini to ba wa ti o da amira mo ma gbe kan ojo eranko ni bi awon idajo to yi kini to ti je eranko ama to nti be jije mimu e injo mo wo ona yan lori oga e o wa yajibu rifku bihim won le ona yan ni o ka si pelepele pelu nkan ni awon eranko awon eru ta ba ni ka se pelepele pelu won ka ma wo pe eberu ni ba se wa lati le se wa adami ta'mini fa ko to ko ti in a gboro ma la bo olorun ohun ti o koja agbara won ohun ti o koja agbara eru yen ni a gboro la bo olorun ohun ti o dogba to le se on be na ro ta nabi sallallahu alaihi wasallam so wi pe wa la tukallifu ma yaglibuhu e gboro la bo awon eru yi lorun o ma ya gilebo ohun ti yo wa bo won daru ti won ni le se te pe won ni ka fa in kallaftum bi se ba e ba ti e wa ni se to lagbara e wa la bo won lorun
Alabi sallallahu ni pe fa'inuhu eyin e ran won lowo le lori e kun won lowo lori e won na ri pe ajo wa loko ni o wa ni a poro 50 lo ye la fe ro le ni o wa fe yin ti poro won si gun lati bi o fe doju odo poro kanu ko to pari yen debe ko to mu line keji mo bo wa yan ko to mu line keta lo ko to mu line kerin lo loni nikan e fe de fe ro 50 rabbi ni fayin kallaftumuhu te ba te wa la nkan bo won lohun fa inuhu e na na won lowo le lori e kun won lowo le lu e eleyi ni agbegbe be yen ni a le ma fi we nkan ni nitori wi pe moto wa e wi ta wo le ko a ko le moto le ri 20 e ko ja si sa le ko be o ko be si cement meji leyin lori kan le ma ru ni so sale sugba ko le moto lori so eleyi ni arabi te ba la nkan bo won lorun e ma ran won lowo le lori bakan na tazwijul mamluk wa inka'uhu e una ma ni yawo fa to ba jo kunrin islam ni gba en ti bo wa leru eru yan ti wa balaga lodo re inti nbe la ro malabi ni nbe la re eru na ohun na o ma ni shawa adun o ma gbe ohun na bo ba ro bin yo ma wo pe ah o do bin to fine mo e to si ti o fine ta ni mudaran eru won mo bin to fine ah ah eyan lo ohun na in to kan fi jeru odi bi pe ah ijeru boya lo jagun won wa ku won leru o fi wa di eni to te pe ko ni freedom afun pe won ma pase fun iyan na ni kan ta fi pe leru ki se pe ko ise eyan nta mo la bi se lo na se kini lo na o se to ba wa bukata ko fe yawo to jo kunrin ah ki eru re en to jo ga re ko fun ni yawo fe en to la ba roki ku nikahan ti eru lo kunrin to ba bere fun oga mi o ni yen ah ara temi na nse bakan bakan re pe te ba wo yi lo ngba mi bayi temi na ba wa ni bi temi ni mu wa ni yara mi ara mi na mo nse bakan bakan bi okunrin ogo gbe ma oge amudana sokun ni woyin okun ni ohun o ohun de da pe n fe fe yawo arabi sallallahu alaihi wasallam nuna se olorun pe se waja usayidu ko ga re ko ye kini ko fun lanfani ko je fe yawo allah subhanahu wa ta'ala so fun pe wa anki ul hayama minkum was salihina min ibadikum wa imaikum ro ni wa anki ul hayama minkum awon obirin ta ba ti to loko to ti se fe e fi won le e e fi won loko wasalihina min ibadikum awon to ba je eni re ninu awon eru yin lokunrin e fa won na ni yawo wa imaikum awon eru yin lobirin to je ni re e ja won na loko sallallahu alaihi subhanahu wa ta'ala o so awon eran meta ta ma je ku won fi to la fa na ti fe yawo obirin tohun jo mo labi o baba re o gboro wo pe ko ti iya mi ngba mi obirin ni ko de kathura ti shawatu obirin le ma ri gba stay to nwa yi ko nloko lo da ki awon ma ni rara ko ti te on lorun won ohun ko ti te ohun ohun fe ko pari kini to ba de pari degree wa se second master wa se master wa pari master wa lo se doctorate pari doctorate tan wa de gba professor omo wa ni a second disk mo wa yo ara mi o gbe mo abo wa ni ko mo gbe ko o gboro wo o gboro so pele pele pelu e o nitori wi pe to ba di wi pe iwo ni rara o le ma se nkan ti esin olorun ba o fe to wa se nkan ti esin olorun ba o fe to ba ngbese iwo na ma se kini iwo na ma gbese olúwa ní àwọn obìnrin ẹfún ọlọ́kọ̀ fẹ́ nígbà tán bá ti wọ stéèjì wípé wọ́n bùkátà sí olúwa ní wà sọ ní ìnàmìnà ìbàdìkò àwọn tó bá jẹ́ ní eré nínú àwọn ẹrú yín lọ́kùnrin ẹfáwọn náà níyàwó fẹ́ bákan náà àwọn tó jẹ́ ní eré nínú àwọn ẹrú yín lóbìnrin ẹfáwọn náà ní ọkọ wọn ní kí ló fà wà lè ànáwó yókù ṣàwó kó o fi fa ìṣà à ń páyà irú àwọn ẹni wọ̀nyí tí wọ́n bá fún wọn ní tó yẹ ká ṣeṣe à ń pàyà kí wọ́n mọ̀ máa wé kí ni
kon ma ko sinu iwa ibaje tesin ko ida taraka en fafau nigba te ba gbeju sile ohun to ma se to ma je ki won fi ni ifa ti on fi ni ko sinu zina won ni kan fe yawo won ni kan fun won loko ta ba wa se to ma fi wa se kini to ma fi wa lo se zina yen a n pa ya ki we ma sele si won ka won ma ba wa de lese eyin to ye ke fun won na ke na ba de lese wa en talabati li amatu nikahan to ba je pobirin lo jeru wa so boga re pe oga emi na tin feel nkan tawon obirin n feel o mo ti need oko khayyara sayyida oga ru oga yen o option meta fun o eru obirin yen e ma wa ti o a o le wo pe ko si wahala n to need oko fun ohun na ni pe ko mo re ni sumo emi oga re na ti wa nle fun e ko ga re mo sumo nitori pe n ti n wa lara kini e lara to fe lo loko eni akoko to ko ni anfani e ohun na ni tani ohun na loko ohun na lo ga re so oga ile mo sumo lai ni fi loko ko ma se nti out as individual boga ba wo pe a abe gbo emi le ma sumo ru an ile eru lasan ile le tezwijwa o le fi loko ko ga le fi loko o option le keta a obei unha abi ko ta en to ba wa ra iyan wa ku lowo re iyan wa le ra eru ko wa so di iyawo e ga be pe oga na to na ba wa wo pe eru ni lobirin o fe se kini o fe so di omo labi o de fe fe iru en to ba pada fe to so di yawo ko bukata ko ye kini ko so da ki fun ma ngba yen tri pa nabi sallallahu alaihi wasallam badara mi bebe sofia e sofia ibn huyai o je kan ni awon eru ti won ko nigba ti won lo jagun an wa pe awon ganaim awon nkan oro ogun won wa pe awon obirin ti won ko leru won pe won ninu awon obirin to kan nabi sallallahu alaihi wasallam ge bi eru ona ni sofia Nabi sallallahu alaihi wasallam fa a'taqaha anabi wa tuku lorun re fa ja'ala itqaha sadaqaha owo to ye ki itiku to san to fi anabi bi tuku lorun re yen o na lo bi se sadaqa re so to ba ti so di yawo on ti free re fi free re to so do mo labi yen owo nla kan ni iye ko ni bukata si so ogbo oga to ba so eru re di iyawo to tutuku lorun re to wa so di yawo ko bukata si sadaqa kankan mo yẹn lọ́pẹ́ tó pẹ́ pẹ́ta wọn sọ̀hábà ìdánilẹ̀ àníyí nígbàtí wọ́n wò ká sẹ́nàbí ìfẹ́fẹ́ sọ̀fíà ní àbíkò nífẹ̀ wọ́n ní àwọn wà á lẹ́ra àwọn ẹ̀rí táwọn àfáà máa ń lò ní pé wọ́n sọ̀hábà wọ́n sọ pé tẹ́nàbí bá ti fi lè di wípé sọ̀fíà padà ń bojú ó túmọ̀ sí pé ó ti di ìyàwó ànábì nìyẹn kò pẹ́ ó bá bojú so ó ti mọ̀ pé ìyàwó ànábì sallallahu alaihi wasallam so o di iyawo subhanabi o san sadaqa oko eni to ba je oga eru o le fi tutukun lorun eru re o le fi se sadaqa ama be yan tani a ya ma je tutukun lorun mi sin esin jakun na kara e ba mo sadaqa mi nibo ko si nkan kan mo so egba en to ba leru obirin o lo option meta nigba ti obirin yen ba n bere fun iloko isida ko ma serve we pe emi na lo ga emi na ni tumo se bi oko n to need ni bi oko un se kini ni ma se abi ko fi loko to ba mo wi pe o le yanda pe to oya en to lo fe fe e ma mu lo o emi mi o gbe lati fi ile to di pe dukia mi bi emi na ra na bi mo jogun e ni bai o ha ko se kini ko ta so en to ba wa ta fun iyen wa se kini ti iyen ba ra iyen le so di yawo lo wa re ti o ba wa so di yawo o le se kini o le so de eru amo e to da ni gbogbo en to ba ta fun ko ri pe eni yen ko ku fe lo leru o fe yin kini o fe bi se yawo ni tori wipe in to bi ri yen bere fun o ni pe o fe yin kini o fe loko to yin se ba bi yen ni oga yen fe bi ta o gboro ta fe en to ma yin kini o to ma fun gege bi yawo ni ko se pe en to ma lo ta fun en to yin kini ko hun no fi se bi se yawo fe ma lo bi eru ni bukata to bi ni yen bukata ko ni so fun be
bakana thaniyan nafaqatil bahaim nina wo fun awon bahaim wa awon ko ton pe ni bahaim ona ni awon ran iran ko eranko meta al ibil rakumi wal bakar ati malu wal ganam ati ganam wal ganam ismu jinsi oruko ni gbolohun ganam to ko awon eran orisirisi sinu ninu yoba yoba ma ni ganam agutan agutan sugbon yi tutu ta tu ni ganam pa agutan yen alo oyo kan ninu awon oruko awon eran ko yen ni o awon eran ko to nje ganam ki sagutan agutan na wa nu won ni ki sagutan nikan ni nje ganam le anu ismu jins lara ganam o la gbo wa agbo ganam ni ranko agutan ganam ni ewure ganam ni obuko ganam ni oruko ganam ni ogunfe ganam ni gbogbo awon eleyin won pe ni kini o ganam tori pe oruko to ko gbogbo won sinu oni won pe ni al ganam iru awon eranko ita ba ni won ki loju se wale won lori yajibu ala man malaka ba'imata gbogbo eni kele to ba le awon eranko to nsin won ni le je awon eranko ta wa so yi nikan wa ni bo wa wonu e gbogbo to ba ti le je gbogbo elemi ninu awon eranko o nsin adiye o na ti wonu awon inti awon kan yen ba gba leto o na agbaru e o si tolotolo o na wonu e iti amu a fun fun awon kan yi lo nje o jo ran yan fe n to ba ni won wasukiha fifun won lo mi mu ọ̀ràn yàn ni fún wọn fẹ́ni tó ní wà lè kìí yàmù bí ṣe kò ní ha àwọn adìyẹ rẹ àgbọ̀dọ̀ wà bí tí wọ́n mọ̀ sùn tò ní pé tó tutù bá dé lóru ìgbà ẹ̀bí ẹ bá rí ẹ mọ̀ sùn támẹ́ ẹ mọ̀ sùn àrí compound wọn lè wá kó yín wọ́n wá fi wọ́n lẹ̀ sínú compound tójò bá ń rọ̀ tó tutù bá ń mú ọmọ wá ká gbọ́dọ̀ bá wọn wá bí tí ní ìjọ náà mọ̀ gbé so lára ojúṣe fẹ́nikẹ́ni tó bá ní àwọn ẹranko yìí alẹ́ kìí yàmù bí ṣe kò ní ha wari ayati a agboro ma tonu o ma toju won daada asko to ba ye ko fun won lonje ko fun won lonje asko to ba ye ko fun won to ba mo ko ni bukata ji o lo mu eye eye nfun lo jeje ti e o wa mu lo sinu keji o fun lonje o le pada ri binu olohun bo latara re ege bi se nbenu hadithu lalafia ti ma muslimu gbe jade ipe dakala ti muratun naro aminu arabini ka wona fi hirati latara ologbo roba to ti a o de ologbo yin male falaiya at'amatiha arabin yo fologbo lo nje walaiya arsalatiha ta'kulu min khashashil ard ko to ologbo sile ko ma je kaakiri lori ile hatta matat hazala ologbo yi wa ku ni hazalan leni to gbe ku o wa sase egun latada e fun lo nje atai sile ko ma je kaakiri anabi ni latara eleyi ni ori ni olohun oba subhanahu wa ta'ala yi so le to ka lori pe gbogbo nkan to ba ti lemi ba se nse dada pelu won a ma gbalada ta ba wa sa ida pelu won ko a ma gbese pe eranko ta ki nje ni won eranko ta ki nje won ologbo ni se a ki nje o ama to ti gbe aburo se da fun won afa eranko to ba ye pe esin lo ni pasi kini ka ma pa won àwọn tí wọ́n pè ní alfawasik àwọn kò kí ẹranko irú àwọn yẹn ń sìn yíri ta bá rí wọn kípa wọn àmọ́ àwọn ẹranko tán bá ti sínú fawasik a sìn wọn ká fi wọn lẹ̀kọ́ mọ́ bá ti wọn lọ à ń sìn wọn jíjẹ mímu wọn ti di kíni ó ti wà lọ́rùn wa bá a bá wá ní ká ṣu wọn lẹ̀kọ́ yé kíni kọ́ mọ́ jẹ káàkiri a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n gbẹ́kú a gbọ́dọ̀ ṣàìdá pẹ̀lú wọn fadala dhalika ala wujubi nafaqati ala al-ayawan mamluk aya eri yi o n toka fun wa hadisi fi ile fun wa pe ona yan o ni nina wole al-ayawan mamluk gbo eranko ta ba ni kapa le lori ta nsin won awala ni won agboro na wole won lori li anna dukhul al-mar'ati an-nar to gbe wona arabini to wona kana bi sababi tarikil infaq in to fa ni wi pe o gbe ninawo ju sile
alale hero lori olongbo o na ordinary olongbo lasan ti o nawo le lori o di en to ni olohun baye latara ile wa misluha woni ru be baqil ayawanat al mamluka gbogbo eran ko ta ba ti ni o je daba ni to fese merin rin o je lese meji ni gbogbo nta ba ti ni to wa ni kapa wa ninu awon eran ko agboro si kini agboro mo toju won fa in ajaza malikul bahima won en to ba ni awon eran ko yi to wa kagara anil infaq alaiha ko ni kapa lati nawo le olo gbe awa gan funra mi mi atawon mo gan ati ro won je airi o ta ma bi je won ni ka ja won to ani o wa gbadu o tun ti won alowo eran awon owo ta ma fi eran fa awon awon yen won tun ti gbowo le o awa gan funra wa o ti ro won je won je ti eyan gan ati rira ni ta wa to won ma je izan o jibiro ala bai'iha o ni ka ko lati ma sin eran ko mo ni yen gbe ah gan awa gan ekan la njan lojo ekan won la njan nisin so ibe le adiyo ma ajan re beta adiyo jan beta won ma jan ekan iro to ba ti mo gbe ko ni kapa agbara o ka ni yen mo o jibiro ala bayya won wa force labe ofi esin won ni keni to ni adiye yen en to ni awon ranko yen o ya gbe won ta lo ta won fa won ti change nbe ni owo ti won ta le se kini to ma fun won lo nje aw tajiruha e baba ta oda ko won fi rent to ba pe eran ko to ye kini to se fi rent ni pe to rent e be a ma lu ni e ma fi roko to ba fi roko o e a ma se kini lo sosu e ma fun mi ni eye bayi so en to ba fi rent fun won ma fun ni e ma fun lo nje aw dhabuha yi yi tita o rita fi rent o fi rent aw dabu oha ko si doku won o pa je so be si lorun ko du je en ka na ti mimma yukal to ba je pe nbe ninu awon eran ko ta se kini ta ma nje li annaba ko aha tori pe ririn men awon eran ko to ba nbe lodo re fi miliki la be ka pa re ma adamil infaq alaiha to si ni ka pa lati le ma na won le won lori zulmu la be ofi esi olohun won ka le ko abosi kana abosi ki mo se lori eranko lai se eyan abosi wo gbogbo nkan ni o abosi o wo gbogbo nkan kura to bi de bi nkan ti o le kura gan ibi te yan ba sa abosi bi nkan mi gan awa funra wa gan awa gan mo awa run mo awa da ah so ni la kaisa bi ka wen nkan sin o wo fi la yen o star she dada o fe wa fe jade o ka gbesese ni ti stage tan meji o se fi ko sese tan o fi se se ni ba jare lo ota o pe ota owo ni wo yi fila to ni ba ori bata ni ni bo na de fila si ori abosi lo se o wa si agbari le yi wa ri kondoro o wa ko fila si o ko fila sese abi bata re ti e ko wo sese o wa ko sagbari oloya nibo ile anani to ala fe yawo oke kila lori yin ani bata ni ti e da bayi e se fun lomo se ri pe kini yen na awon yen no ni foju rewo yan tori pe ibi te a gbe kini yen si aye re so be ni yo ma jabo si nigbati eyan ba ti toju eran ko ti nbe lowo re yu'tabaru zulman won ma ka kun abosi labe ofin esin olohun wa zulmu tajibu izalatuhu gbogbo ti agbosi ba de ti wa ọran eyan ni kaye kini ka mu kuro gbogbo ti agbosi ba ma ti wa won lo jo ọran eyan kaye kini ka mu nkan yen kuro se le je ipari ninu babu annafaqat baka na ninu awon hadith mi ti a mu wa nu tirai to won fe so fun yin pe awon ranko ta ba ni o le je eye o le je awon ranko elese merin ati bebe lo ipe fufun won lo nje oran yan ni o asigbe olabo won lorun to ni pe awon eranko yen ni awon na ma n Philippines e Philippines won de ni kan ba fi le n konira olorun bo mo binu se lowo re ege bo se rin le ninu hadith ti abulai ibn jafar bawa radiyallahu anhu
abdul ibn jafar oni aridafa ni rasulullah sallallahu alaihi wasallam khalifa anabi gbe mi seyin jo kan zata yawmin ni jo kan abanja de lo fa asarra ilayya hadithan anabi wa rasul kele kele kan fun mi o ba mi so kele kele kan law adizu bi aada minan nas oro ye ni mi so fun yan ni tan mi so fun mi pe ke moju to nkan kan oni wa kana ahabu mastatara bi rasulullah li hajatihi ahadafan aw aisha nakhlin am the last last ni fe ngba mi ohun je ni ko be pe anabi ma foro pamo ta ra bo soro ni ro asiri gege bi o ti de pe o fe ifa ibn al-yaman ama pe ni so ibu sirri nabi sallallahu alaihi wasallam ala shiri anabi wa muhammad sallallahu alaihi wasallam ohun lo ohun lo poju leyin ta nabi ma so asiri fun iya ma so asiri fun yan ti yan ba di pe ni ti yan fe so fun enu ye bu amen tenu yo babo esun e ko leju akaye kini ka sa siri fun tori pe elomi ni in to pe la siri pe asiri ni o ko bo to tin so yen gbogbo aye ti gbo ko so o ni ti dele lo na so pe kini in to ba pe la siri lowe eyan pe asiri ni o oro pe igba ti ya mo wa wole yawo eyan wa bere pe a ki a les lati ta eh kin lo sa siri fun mi pe ah ki lo nso asiri fun mi pe o de bere si ni so ngba ti o so fun yawo e tan o re ti na ma wa njo keji ka abuti e pe wa ile ale ana won ni pe abuki le boya won so asiri bayi fun awon wi pe ne ba to iyan na gba to ko ti e na ma de lale o mu la gba ti e so pe oko eda kan asiri da mo nsin eh gbogbo eyan na so pe asiri ni o ade n so pe o so pe asiri o so pe asiri ade n so lo ade n so fa eyan lo iru eniyan enu n ja waya la oru awon eyan bayan n to ba ti pe lasiri a ki n so mo fa eyan afi to ba se wi pe asiri yen ni buya nkan yen je asiri lasiko yen but ti nkan yen leyin igba yen ta ba pada so ki sasiri mo ben to ni pe a mo mi fe ka yen ti mo o fe ja moto kan wole so pe o ja si o ni ti so fun yen gangan o ti wa moto ti wa de o ti do o ti do to to bo wa so yin je a njo yen o ti so fun pe asiri ni pe moto yen pe o nbo wole moto yen le ti de o ti de yen o si kini mo ko sasiri mo yẹn wà nínú àwọn ìṣẹ̀lẹ̀ muaz ibn jabal matalam salasala sọ fún wípé ǹjẹ́ o ti ẹ̀ mọ ẹ̀tọ́ ọlọ́run ọba lórí àwọn ẹrú tó sì mọ ẹ̀tọ́ àwọn ẹrú lórí ọlọ́run ọba à olóhùn mọ ọlọ́run ọba tó jẹ́ ìlú mọ ànábì wa ni sọ rí ẹ̀tọ́ ọlọ́run ọba ẹ̀tọ́ ọlọ́run ọba tó fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn òun ni pé kí wọ́n sin ọlọ́run ká sì má sì rogún pẹ̀lú ẹ̀ ṣùgbọ́n ẹ̀tọ́ táwọn èèyàn máa gbà lọ́dọ̀ ọlọ́run ọba òun ni wípé an la yu'adhdhibu ahadan ọlọrun ọba ò ní fi ìyà jẹ nìkankan nígbà tí o bá ti ṣẹbọ pẹlú rẹ tí èèyàn bá ti ṣẹbọ pẹlú ọlọrun ọba subhanahu wa ta'ala tó mójú tàṣẹ ọlọrun wọn á sì wá ní àyè lóṣù ọlọrun afọlá ò bá ṣirò náà ṣé kí n máa sọ fáwọn èèyàn ṣé kí n polówó ẹ fáwọn èèyàn rẹbìnrin rárá o má sọ fún ọ láti bá ṣirò ó lè aláyẹ tẹkìlù tó bá sọ fún wọn wọn lè lọ relent àwọn tó ẹ̀ka ṣe nínú àwọn àṣegbọ́ rẹ tó bá kí wọn tán wà ní fẹ́ràn náfìlà mọ́ nígbà tí n bá ti ṣe bọ́ kò sí ná ẹ yóò gbàwẹ́ tọ́sí mọ́ndé ni ibi ìṣẹ́ bọ́ so ibi tí wọ́n wọ̀ àlùjẹ́ náà tó ń lé yẹn débi náà bá ti ṣe bọ́ àlùjẹ́ náà àjọ ń lọ ẹjọ́ náà kankanáà ni àwọn yẹn máa wá relent níbi àwọn iṣẹ́ olóore gbọ̀tátá bí ikú tán mo ti sọ̀rọ̀ yẹn fún wa làhánà fi láǹfààní àfi mọ̀ntà náà bí sọ fún jọ́nà lọ nígbà yẹn ni oríṣiríṣi àwọn nǹkan ìgbà tó padà wá sọ yìí ọ̀rọ̀ yẹn ni ti di wípé àwọn èèyàn ti gbàgbọ́ yí tán dáadáa gbogbo àwọn tó ń sọ fún jọ́nà lọ́hùn ọ̀fà àwọn olè sọ yíyẹ fáwọn àtàkáwà tó láwọ yẹn náfìlà mọ̀ àwọn sọ lóye dáa ti ṣe àwọn olè bẹ́lẹ̀ yìí lẹ̀ mọ̀ ara wọn ti ó ti du ìjọsìn ó wà sọ́ngbà náà sòtí nǹkan bá ti di wípé ó ti kú ò láṣìírí tá a bá padà sọ
ani lese amo to ba si nje pe nkan yen o si nja siri agboro se kini agboro so bayi ni ayako ni pe qal fadakala aitan lirajulin anabi ba wonu ogba oko arakunrin kan minal ansar ina awon omo ilu madina fa idha jamalun ba na bi se wogbo bi oko yi rakumi kan belo kan oko yen falamma ra annabiyya sallallahu alaihi wasallam bi rakumi se ra annabi sallallahu alaihi wasallam hanna rakumi yi dunidun anu wa dharafat ayna be lo mi je se nda waju ni oju rakumi anabi ba sumara rakumi yen fa ata'u nabiy sallallahu alaihi wasallam anabi ba suma fa masaa dhirifa'u fasakata anabi ba fo pa lori bayi mo bi eyan run o fo pa lori bayi bi eyan run ah kumi yen omi oju re ba da abla ibn jafar olon tele nabiy sallallahu alaihi wasallam ah sira kumi sun kun ni abi ke wole film lele abi se yo ba film ni abi nkan o wo o ya lenu bi pe nti rakumi bi e se nse gba ta nabiy fo pa ara kumi se kini are bale ko se bayen mo ah ku lo sele anabi sallallahu alaihi wasallam pe man rabbu hadha aljamal ami talon ran kumi talon wo ran kumi liman hadha aljamal talon to ni ta olohun oba jogun ran kumi fun faja afata min alansar o kan nu awon ansar yen to ni ran kumi o ba jade ami lo se olohun emi mo ni li ya rasulullah ran kumi mi ni anabi sallallahu alaihi wasallam pe afala tattaqilla fi hadhihi albahima kete beru olohun ko je beru olohun oba lori lori nkan ogun yi lori ankomi yi allati malakaka allah iya olohun oba kan fi ese ona fun kini yi olohun oba fi ese olukoro ni kapa lo e lori o je ko mo be labe kapa re fa ina ushaka ilayya anabi ni ankomi yi o complain e fun mi ise si re o fi complain fun mi annaka tujihu po on fe bi po arakun yin na larun pe bo la nabi si get bi pe o na ma ku lo to on fe bi pa enkan lojumo ko si ni yo asimo pe ran kun mi ni ti agun ma jeun oluwa ni afala yanguruna ila al-ibli kayfa khuliqat o ran e wo ran kun mi ba olorun ba si da ni ìdí tọ́wọ́n bá dára nǹkan mi kì í yó bọ̀rọ̀ tó bá dẹ̀ máa jẹun ó máa ń jẹ oúnjẹ extra kalẹ̀ torígbà tí ìbá fẹ́ pa òun ní àwọn storage ní ẹgbẹ́ kan tó ṣe wípé ó lè oúnjẹ ojú oṣù kan ó lè store síbẹ̀ tí ìbá ti ń pa akàwọn ṣe ìṣẹ́ ní mi sọ̀rọ̀ ẹni kò sì ní ìbàjẹ́ oúnṣẹ́ ni ẹ o ti labo ti won se sinu e e ka ma gbe eni ti won wa fun ni yi ti o yo bele ta ti pe yo se kini a wa te pastor kankan sibe ara rakumi na bo na se ri anabi sallallahu alaihi wasallam ouna ri pe ah ope leleyi ope eni a fe josun ni ti o ba wa ba olowo wa wi o n tumo si pe bi eyan ba ni bí yẹn bá ní ẹnìkan tí ó wá ń fi ìyá jẹ́ èèyàn àǹfààní wà káyé kí ni ká kọ́ǹplẹ̀ẹ̀ rẹ̀ àwọn ẹranko náà mọ́ ń kọ́ǹplẹ̀ẹ̀ tí ó bá wá rẹ̀ ní kọ́ǹplẹ̀ẹ̀ fún tí ìyá bá ń jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ọba subhanahu wa ta'ala á kọ́ǹplẹ̀ẹ̀ fún ọlọ́run ọba o lọ́jọ́ sí pé yóò máa jẹ́ ìwọ̀ fún gbogbo nǹkan tí yẹn bá ní nínú àwọn nǹkan ẹlẹ́mìí ká máa fi ìyá jẹ wọn tó bá jẹ́ nǹkan tá a wá ní tìwá kí n ṣe ẹlẹ́mìí kọ́ ni pé mọ́tò yìí tí n bá ní mọ́tò tí o mo lè mọ wà wàkúwà kí fúrí ẹ gbógiri pèpè mi mo ní ṣé jíde wà lọ́wọ́ mi ẹ máa tún ṣe eléyìí náà ni tábá wáyé pé a mọ̀ bàájẹ́ a mọ̀ tún ṣe náà ni tí ìyẹn ò bá ní kọ̀ǹpì ò bá wọnú ilé ó wọnú ìdán atúlímáàlì apànìyàn ìṣòwò ló fòní yẹn irú owó tó fi kótó bá ti má fi rí ẹ ti má fi fọ́ ògiri máa tún ṣe àwọn bíríkìlì àwọn mẹkáníkì máa jẹun o fẹ́ mọ̀ fún wọn lóúnjẹ ìdá àpànìyàn so mọ̀ pàwọn èèyàn kan wà àwọn ìtẹ̀ tí lóúnjẹ rẹ̀ jẹ́ra rárá irú owó yẹn lọ fi sànú fáwọn èèyàn tí àwọn èèyàn tó ẹjẹ́ láì ní àwọn fámìlì rẹ̀ ń bẹ táwọn kan ò rí nǹkan kan jẹ kí ó tó ń mọ̀ sí báyìí eléyìí ni yóò wá wọnú ọ́ndà ìdọ́ àtú àlùmọ́ọ́lù ká dẹ̀ máa náwó ká máa náná àpà olúwa subhanahu wa ta'ala sọ pé
e ma ma wala tubadhiru e ma nan apa innal mubadhirin dada jan to ma nan apa kanu ikhwana li shaytan oluwa na won ma yesu ni won idan eyan ma wa besu re a ma jo re yesu to ba ye kini but nan apa idan o wonu e na won to ni moto o gboro ma wa wa ku wa pe mi mo ni mi ba mo ko si ti le fi se okada yi mo le wa ku wa fori e gbogiri ara o so eleyi ni yo ma je nkan ti yo ma je ina apa nigbati abana nkan ile ona ti o da so eleyi je babu an nafaqat so ninu ti dai pelu ondo olorun ba subhanahu wa taala fiki wole usar awon agboye se nipa intoniso ma family on lele ti o je last bus stop ni bele pelu ondo olorun a so nipa ba se nfe yawo an nika a so nipa at-talaq a so nipa al-khulu to bi ni ba lohun o se mo e kin dajo ti o de a so nipa ila to ko ni ba bura to so pe won ni sumo yawo ohun ojo me lo le fi bura be ti o ma fi je egwole lori ani ko podo koja osu melu osu merin bakana a so nipa al-hadona bi a se kini ba se nre omo bakana a so nipa an-nafaqat ile ti asotan yi ba se nawo lori awon malebi wa so atawon masailu mina ta kini ar-rada ifuni ni oyan iru awon isu yi so londa fikihu al-usar pele yon de olohun lati jo mejo lo olohun ko mo se mi wa a bo sin fikihu al-jinayat fikihu al-jinayat eleyi ni isu awon kesi bi yan ba daran idaju esin lori iwa odaran sogbon to ko iwo daran sinu keyan pa yan ni ko se zina ni ko le okuta zina mo yan ko le ro zina mo yan ko mo le leri keyan muti ogboru awon eleyi an bo se under al-jinayat wal hudud se sha rahman ona ni a fi bere ni ijo mejo an bi allah subhanahu wa ta'ala kolon ki ufuani agboye esin e dubai lo wallahu ta'ala alam sallallahu ala sayyidina muhammadin wa alihi wa sahbihi wasallam subhanaka allahumma wa bihamdika إن شاء الله لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.